ó ṣògùn o ẹran òkú èèyàn òye. ó ṣògùn àrò ẹran òkú èèyàn òye ajá ọdẹ ó wálẹ̀. Bàbá ó kọ yín tí jẹ́ ó kọ yín tí jẹ́. Ọ̀ṣọ́táyọ̀. Ọ̀ṣọ́táyọ̀. Ọ̀ṣọ́táyọ̀ kẹ́ni. Bẹ́ẹ̀ ni Ọ̀ṣọ́táyọ̀ Adélẹ́yẹ. Ọ̀ṣọ́táyọ̀ Adélẹ́yẹ. Bẹ́ẹ̀ ni. Láti bo ni mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Láti Ajíbọ̀dẹ. Níbo la Ajíbọ̀dẹ wà? Ajíbọ̀dẹ la gbé jókòó. Níbo lọ wà? Bó la ṣe júwe fẹ́ tí ò dé rí? Ajíbọ̀dẹ níwájú Ìjàyè. Níwájú Ìjàyè. Bẹ́ẹ̀ ni. Ní ojú ọ̀nà Sẹ́yìn. Ojú ọ̀nà Sẹ́yìn ròdù. Bàbá ti kọjá Ìjàyè. Bàbá ti kọjá Ìjàyè. Àkàjíbọ̀dẹ. Ọdẹ ni bàbá. Ọdẹ ni mí o. Ọdẹ ni mí o. Láti ìgbà kékeré ni mo ti ń ṣọdẹ o. Ta lọ ga yín tọkọ yín níṣẹ́ ọdẹ? Ẹ ṣe bàbá mi lọ̀gá mi. Bàbá yín tó bí mi òun ló gbé balẹ̀ lọ inú oyún ni mo sì ti jẹ́ ọdẹ wá tí wọ́n kàn bá fún mi ìbọn òun ojú gbòǹgbò báyìí lọ tí ìyá mi ń tẹ́ sọ́dọ̀ ní òun pé ọmọ tí ń bọ̀ yìí yóò ṣọdẹ o. Ta ló sọ fún ìyá yín bẹ́ẹ̀? Bàbá mi. Bó bàbá yín ṣe mọ̀ pé ọmọ tí ń bọ̀ ṣọdẹ láì tí ì rí fojú kan yìí? Mọ̀ pé nígbà àjọhùn èèyàn bá ti lóbìnrin tó bá ti di wípé ó fẹ́ ra kù olóyún lè jẹ́ kó fẹ́ ra kù wọ́n lọ ilé babaláwo wọ́n yẹ̀ wò ọmọkùnrin lọmọ tí ń bọ̀ yìí orí okó ní ìdí rẹ̀ yìí ọdẹ sì ni ọdẹ gidi tí bàbá mi mọ̀ nù. Wọ́n lọ ṣe àyẹ̀wò. Wọ́n lọ ṣàyẹ̀wò ilé babaláwo. Wọ́n ti wá rí i wípé ọdẹ lọmọ tí wọ́n bí. Ọdẹ lọmọ tí wọ́n tẹ́ bí. Wọ́n wá ní wọ́n lọ kànbá fún. Ẹ lọ kànbá fún kí ìyá rẹ̀ ọmọ àti ọ̀dọ̀ nù yóò kọ́ wá daṣọ bóra mọ́. Wọ́n wá kàn tọ́ igọ̀ ìbọn onígi lásán. Onígi lásán ló ń búlà jọ. Ọmọ mi ní wọ́n bá ìbọn jẹ́ ìgbà pé ọlọ́ọ̀gbé wá níbi gbé sí wa. Tẹ́bẹ̀. Alẹ́ ti yọ gbòdì pàrọ̀ náà ti dọdẹ jẹ́jẹ́. Ǹjọ́ tí wọ́n gbébọn fún yín tí ìbọn kọ́kọ́ ró lọ́wọ́ yín kí lẹ fi pa bó lẹ ṣe pa? Àṣẹ ìjọ tí wọ́n kọ́kọ́ gbébọn fún mi bàbá mi ní èmi o bọ́lá gbélé lọ́yìí o àwọn òde kọ́ lọ́dẹ mọ́ o èmi ni mo ti jọ́dẹ láti inú oyún wà o ṣùgbọ́n kí n má ta ẹran lórí kùkùté o. Kẹ́ ẹ má ta ìbọn sí ẹran lórí kùkùté inú oko. Lórí kùkùté torí kí wọ́n pè. Nítorí ọ̀pẹ̀rẹ̀. Èwo ní ń jọ̀pẹ̀rẹ̀? Ọ̀pẹ̀rẹ̀ ni wípé kéèyàn náwó báyìí tọ̀tọ̀ báyìí ẹ ti ń bẹ wájú àmọ́ ẹ ti ń bẹ lókè lọ́wọ́ àmọ́ torí pé ọmọ ogun ti ń lọ òun ò lè dúró rí ọ̀bá bá gíńbì kan kò lè dúró yọ sáwọn lọlẹ̀. Torí kọ́ mọ́ bàbá èèyàn bóyá wọ́n ń ṣiṣẹ́ nínú. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni kẹ́ ẹ mọ́ yìnbọn mọ́ ẹ̀ńtọ́ bá ti ga bí kùkùté. Ẹ̀ńtọ́ bá ti ga bí kùkùté. Mo wà ń gbọ́. tó lẹ́yìn eléyìí wọ́n ní kí n mọ́ sí yìnbọn kọ dojúkojú ọ̀nà báyìí kí ọdẹ wá wà báyìí. Ojú ọ̀nà táwọn èèyàn ń gbà. Táwọn èèyàn ń kọjá lọ kọjá bọ̀. Ẹ sì mọ̀. Èèyàn ò sì mọ̀ pé èèyàn ń bọ̀ báyìí tàbí báyìí léèyàn ti ń bọ̀ kéèyàn wá yìnbọn sí àárín. Ó lè. Torí èèyàn. Ó lè fa misfiring. Ayò. Ọ̀nà. Kí lẹ wá fi pa? Àṣehàn ìjọ tí wọ́n kọ́kọ́ pa ẹran pé èèyàn tí ẹ yìnbọn pé kò dọ̀ káwọn lọ́wọ́ èèyàn òkúrù ni mo kọ́ fi pa. Òkúrù. Akérésé. Ilẹ̀ kọ́kọ́ fi bàbá ò lo oko ń jọ náà èmi náà mo lo oko báyìí ṣe lo kúrú báyìí hàn kíkíkíkíkí wọn bá lọ rẹ bùrú ẹ níbì kan wọn bá ṣèyọbọ ológun ti pa ọ bá náwó sí dàpọ̀ àfẹ́pọ̀ ńlẹ̀. Níjọ́ náà òkúrò yẹn lójú yín
yóò dàbí ìgbà tẹ́ ẹ pé rin. kódà bí ìgbà mọ pàjánàkú mẹ́wàá bẹ́ẹ̀ lórí. bẹ́ẹ̀ lè bá a mọ̀ mo wá kún gbọ́dọ̀ ṣe kún ẹni mo ṣe kún ìyá tó bí bàbá mi mo lọ fún ní tẹ. ìtàn òkúrú. bẹ́ẹ̀ ni mo lọ fún ní tẹ. ìyá tó bí bàbá tó bí mi mo lọ fún ní tẹ. bẹ́ẹ̀ ṣe ń pinnu. mo ṣe pinnu bàbá mi mo fún tàkà. ẹ fún tàkà. àwọn ẹ̀gbọ́n ìyá bàbá mi mo fún ẹ ní ẹyìn. ẹ fún ẹ lẹ́yìn. mo fún ẹ lẹ́yìn. ẹran lẹ fún ọ o. orí rẹ̀ èmi náà ṣe inú ìṣàṣù àtẹ̀dọ̀ rẹ̀ apá tó kù bí a ṣe jẹ́gbọ̀n síra wọn ní àwọn obìnrin bẹ́ẹ̀ ni mo ṣe há fún wọn. ẹ há òkú. mo há òkú bẹ́ẹ̀ ó sì kárí mi. kennedy tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀. nítorí ẹ ṣe bẹ́ẹ̀ ni wípé ọdẹ lèmi tí Ọlọ́run ti kọ́ mi wá látòde ọ̀run ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. gbogbo ìbíran ọdẹ ni mo ti dìde. bàbá tó bí ìyá mi ọdẹ ni. ìyá tó bí bàbá mi ọdẹ ni wọ́n. bàbá mi gangan ń dìde wa ọdẹ ni. ẹ wá ha. mo wá ha òkú nígbà mo ha bẹ́ẹ̀ wọ́n sì fún mi ládùúgbò àtọ́pọ̀. lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti pa òkúrú yẹn ẹ ṣe bí ó ti yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ti wá dọdẹ tẹ́ ẹ ti ń ṣọdẹ tẹ́ ẹ ti mọ̀ báyìí ṣé ẹ máa dẹ náà alẹ́. màmá dẹ náà alẹ́ o mo ti ẹ̀dẹ náà pọ̀ mo dẹ náà pọ̀. bàbá ọdẹ kí làwọn àrírí yín láwọn oko alẹ́ tẹ́ ẹ dẹ. ìrírí tí n bá pé kí n máa sọ pọ̀. ẹ á sọ lọ́kọ̀ọ̀kan náà ni. mo ti jókòó lé ọ̀ká rí lédè náà. ẹ jókòó lé ọ̀ká. mo jókòó lórí ọ̀ká tá a pé wọ́n máa da iná. bó ló ti ṣẹlẹ̀. bó ṣe ṣẹlẹ̀ ni wípé iná lọọlẹ̀. iná ọdẹ yín kámbáàdì. kámbáàdì lọọlẹ̀ mo bá jókòó àti lórí ọ̀ká mo ti jókòó náà pàṣẹ. lórí ọ̀ká. lórí ọ̀ká mo ti jókòó yóò sì mẹ́fẹ̀ẹ́. ẹ mẹ́fẹ̀ẹ́ máa yín. ẹ ń jà mí ń dì mí mo bá ṣí iná mo dáná tán. ẹ sì mẹ́ná. kókó káwọn sínú ẹ mo déná mo fi iná ṣiṣẹ́ nígbà mo fi iná ṣiṣẹ́ mo bá ṣe kíni à ń mú mi lè mo bá wá dìde mo bá mú ẹni mi lápò kíni rèé ó lè fà. ẹ sì jókòó lé bẹ́ẹ̀ abẹ́ ti táwìrì. mo ti dìde mo wórí ẹ̀rí ni ẹ wò bọ́sọ̀sán gan èmi ègé oje ń dà méjì ọlọ́mọdé n ó rí i pé mo rí ọrùn kí n tó gbìn n ò lójó débẹ̀. ọlágbára o. lè bá pa. ìrírí tí mo tún rí ni wípé ó dẹ̀gbẹ́rẹ́ ló kó wa lọ́nà abẹ mo wá rí ojú ògbó lórí ìtìlúpè. ògbó. mo wá ń fẹ́yìn rẹ̀ báyìí pé kí n mọ̀ yẹn ẹni o ṣe rí báyìí tí mo ṣe báyìí tí mo tún pé kí n máa ṣe ọwọ́ ọ̀tún ẹ̀yìn báyìí àfi họ̀ọ̀ tí mo gbọ́ kí a nu ìwọ kí a ní họ̀ ògbó ọ̀ṣá lè bẹ́ńbẹ́ igi ọ̀ràn mọ́ ní wọ́n á gbé náà wọlé mo ṣe ń wo ejò. ìní ṣe ọ̀ọ́. ọ̀ọ́ sì ṣẹnu báyìí. irú ejò wo. gbogbo fùfú àwọn kan bíi fọfọ ní ńlá gbọ́ngbọ́n ní. bàbá fùfú. kò ní dáa fún wọn. ẹ bá kan ládàá lórí.
ìrírí yìí kejì nù. ìrírí kejì nù. ẹlẹ́ẹ̀kẹta ńkọ́? ẹlẹ́ẹ̀kẹta ẹ rí. ọ̀rẹ́ màá rántí náà ni. ẹlẹ́ẹ̀kẹta tí mo tó rí mo yìnbọn ṣẹ́tù kan lókè ńbẹ̀ nínú alẹ́ kí n mẹ́tù ẹ̀rẹ́ tù mọ́. ẹ̀rẹ́ tù mọ́ ìmọ̀ ọba nù o. àgbọ̀bà àǹtí èèyàn fi ń wo pọn ẹtú ńlẹ̀ rẹ̀ gẹ́gẹ́ ní alẹ́. kí ló wá gbé? mo dì ní àárọ̀ ọjọ́ kejì ọba lọ́ọ́ bá àwọn èèyàn wa alájà ẹja lọ bẹ̀kẹ́lé. mo yìnbọn ní alẹ́ àná o. mo yìnbọn lálẹ́ àná o. mo yìnbọn sí ẹtù kan. ẹtù àwọn ní ìjà lọ wò. ó sì gbé ọta lọ. gbé adé bẹ lẹ́yìn pé ipá rẹ̀ ni wọ́n sì tọpẹ́ títí bí òpó náà bíi 6. òun rẹ̀ tù. ààrẹ tó ń bò ṣe ojú ẹtù ni mo ta tó ń bò ṣe làwọn ajá bá sì lọ ọ̀nà abẹ́ ẹ̀yìn apáta kan ajá bá sì sáré gírígírí èmi náà mo ṣe àsáré yípo nígbà pé èmi náà mo dójú ọ̀nà abẹ́ nígbà ó débẹ̀ ẹtù mò ń wò lọ àwọn ajá sì ń wọ ẹtù lọ àwọn ajá ọ̀nà. àwọn ajá ń wò ó lọ. wọ́n wò ó lọ. kí ló dé? kò yé mi. sájà máa wo ẹtù lọ. kò yé mi. ajá tí wọ́n wá pa ẹtù lóbi kan tẹ́tù ṣe é họ. ẹtù ní lọ yìí o àwọn tá a jọ lọ náà àná rẹ bùrù wá wọn rẹ bùrù ẹtù ṣá lọ lọdà kò burú àmọ́ àrí bẹ́ẹ̀. àwọn àrí bẹ́ẹ̀ ọkùnrin tó tún ra mú ni. ọkùnrin tó tún ra mú ni àwọn àrí kẹta ni. ẹ máa ń lọ sórí ẹ̀gùn ẹ máa ń yọlẹ̀. a máa yọlẹ̀ èmi ìwà àgọ́gì. ìlẹ́lẹ̀ lẹ máa ń jókòó sí. ìlẹ́lẹ̀ ni wọ́n jókòó sí gbálẹ̀ rẹ̀. èwo ni ẹ yọlẹ̀ lọ tẹ́ ẹ rí ìrírí ń bẹ tẹ́ ẹ lè sọ fáwọn èèyàn yẹn lábúlé. ṣe rí ohun ò rí ìrírí kankan pàápàá lórí ilé rẹ̀. lórí ẹ̀gùn. lórí rẹ̀ mo ṣe máa ń pẹ́ ẹran ohun ò rí ìrírí kankan. àwọn ẹran ibè kan ibè méjì ẹ ṣáà yìnbọn sí bẹ́ẹ̀ ó sì ń kú. kọjá ibè kan o torí mi yìí bá ṣẹran tó bá súnmọ́ mi òun ò ní pa. òun ò ní pa o. ẹran tó bá jìnnà dáadáa ẹran tó mi pa nù. ntí ẹ̀ ní yóò súnmọ́ mi débi pé yóò wà súnmọ́ mi débi kan. tẹ́ ẹ máa ń dẹ̀gbẹ́ háìháì. ọmọdé. kí ni ìrírí yín nígbẹ́ háìháì? àwọn àgbẹ̀ wo lẹ lọ tó dàbí nǹkan? kò sí ìgbẹ́ tí mo lọ ní háìháì tí mo yìnbọn ṣẹ́ran tí ò ṣe àfẹyọ kan ṣoṣo. àfẹyọ kan ṣoṣo. ẹyọ kan ṣoṣo. kí ló ṣẹlẹ̀? níjọ́ náà mo ti kọ́ pa ẹran kan mo pa ẹtu méjì níjọ́ náà ní a bá lé ẹran ní a pé ẹ̀là ń bọ̀ lókè lọ́wọ́ o èmi a sì máa sáré mo sáré níbi mo gbé lọ́ọ̀rẹ́ bùrù rẹ̀ ṣé ẹ rí lílọ tí wọ́n máa lọ lọ́ọ̀kan ó sì rí ní gálà ó sì sáré ló sì gbó mọ́lẹ̀ báyìí orí tí ó ṣe báyìí mo sì tẹ̀bọn mọ́ àtìbọn àmì rú wọn kọ́ kárí kí n tó sábà tán àwọn ajá ti dé. àwọn ajá ti dé. ajá bá gbá rẹ̀ ọ̀fọ̀n lé ajá mo sì rí ajá wá ní ẹ̀gbẹ́ ìgalà náà sì ń sáré lọ
ajá ó sì mú gàlà ajá ẹni ó jókòó yìí ní pàápàá àwa tọ̀ ìgalà láti bẹ̀ láti irú bíi àwa tọ̀ wá ṣẹ̀bà títì wọn tarú ẹ̀ rí wọn tarú rẹ̀ ń bá rí kí n mọ̀ pé ká mọ̀ gbé. ẹ má gbé lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ wá padà pa. àpájọ méjìlá ìwà ibi tá à ń tọ̀ dé tó jẹ́ pé àwọn tí wọ́n ń tọpọn rẹ̀ gangan níjọ́ náà lọ ó ń bẹ ní olùṣẹ̀rí ẹ̀. ọlágbára o. ibi ó dé náà ló dé. ọ̀dà bàbá ṣe é pàdé ohun ẹ̀rí àbí ọ̀rọ̀ àbí àwọn àjànú nínú igbó. ẹ̀yin ò pọ̀. ẹ sọ rírí yín pẹ̀lú àwọn ẹ̀fọ́ wa. ẹ̀yin ò pọ̀ torí pé ohun tí mo pàdé rí ìdúró dè mí. kò dúró dè yìí. kò dúró dè mí. sọ ń bẹ̀rù yín ni. ìwà mọ̀ ẹ́ mọ́ kò dúró dè mí. ọ̀rọ̀ tí mo ṣe pàdé rí kódà kò fẹ́ẹ̀ jìnnà síbí ju bíi méjì lọ. síbi ẹ pàdé ẹ. kò dúró dè mí rí. kò dúró dè yìí. kò dúró dè mí. tí mo mọ̀ pé inú òrùkọ lọ kó sí. torí pé inú mi lé ńgbà náà pọ̀. inú yín le. inú mi le. ẹni tí ó kù ọ pàdé ẹni tí ó pa ni. ẹ lè bá wọn dọ́rẹ̀. èèyàn bẹ́ẹ̀ nìkan dọ́rẹ̀. ẹlẹ́kẹta tí mo tún rí mo dẹ̀gbẹ́ lọ sí ọ̀nà Ọ̀jẹ̀dèjì ń bẹ̀. ojú ọ̀nà Òjúgbó náà sì ni. mo ń bọ̀ níbi aago 2 kọjá. lọ́sàn-án àbí lóru. mo sì ń woná láàrin ọ̀nà. iná. iná èwo leléyìí irú iná èwo nìyí. èmi ẹni tí inú rẹ̀ sì le ṣe mọ̀ pé kò ní bẹ́sù gbẹgbà. kò tiẹ̀ ní bẹ́sù gbẹgbà yọ. mo wá tẹsẹ̀ mọ́rin wọ́n lọ kà tó ti náà. ṣé ẹ rí mo wọjú odò báyìí kí n máa mú kéègùn mo sì ń bẹ lórí òkè bíi irú ilé balẹ̀. àfihàn ẹ̀ ló dìde. ẹ̀yà máa họ lọ. níbo ni kí n họ lọ. ẹ mọ̀ bọ̀ lábúlé ni lọ́mọdé àdáràn. àbẹ́ẹ̀gbọ́ ẹgbà mo ti dàgbà yín ni ẹ mọ̀ mí ni. béèyàn bá ṣe mẹ́wàá àbẹ́ẹ̀gbọ́ béèyàn bá ṣe mẹ́wàá ẹ̀rù ò ní bà mí. ẹ̀rù ti ń bà èmi ni pé ọmọ wa lọ ṣe yín léṣe. ó jẹ́ kí n pé kẹ́yà àti máa ọ lọ. kò sí bàbá tó tó bẹ́ẹ̀. kò sí bàbá tó tó bẹ́ẹ̀. nígbà wọn mọ̀ wò náà àfi mọ̀dẹ̀ lára ẹgbẹ́ àhùn. mo ní àṣewọ̀ ọkẹ ní ìní kí n bá ti yan náà fílà fún ọ látòkè lọ́hùn. ọba tó dijọ́ mi ń bá tó ń wá dènà ní kó tó gbà láàrin ọ̀nà fún mi. ọwọ́ àdá yín lọ́nà ni. ọwọ́ àdá lọ́nà nù ń gbà tí ọba dìde. òun ṣe dìde kí lè jẹ dúró dè mí. ẹ dára yín lójú tó bẹ́ẹ̀. kèye sóògùn. kí á ní. ẹ má lọ ń bẹ. àjànú. ẹ má lọ ń bẹ. ẹ má lọ ń bẹ. ẹ má lọ ń bẹ rárá. bàbá ẹ ti ń jẹ́ kí ẹ̀rù yín ọmọ bà mí. ẹ máa gbọ́ ẹ má jẹ́rù mi ọ bà ẹ́ ní ìṣèkà àti ìbá pé bóòlù. tí àwọn ọ̀tọ́rọ̀ ẹ bá dún ẹ bá pa. ẹ̀hún ò ní dún ó ti mọ tí yóò ṣẹlẹ̀. kí ni ó ṣẹlẹ̀. ó ti mọ̀ pé ẹni òun yọ̀ kojú yìí òun ò lè dààmú ni. àbí ọ̀dà kí ló gbé wọ̀ ọ́. dúró dè mí ìṣẹ́gbẹ́ ìjà. dúró dè mí èyí ṣẹgbẹ́ ìjà. bàbá nídìí iṣẹ́ ọdẹ yìí ọjọ́ wo lẹ lè gbàgbé láéláé.
pẹ̀lú bẹ́ẹ̀ ti dàgbà tó ìtẹ̀sí tó máa rántí ọjọ́ yẹn pé ìgbà tá à ń ṣọdẹ ọjọ́ báyìí ní lè gbàgbé. ẹ ṣeun ọjọ́ tí ì lè gbàgbé láéláé ó wà dáadáa tó pé gbogbo ohun tójú bá rí kẹ́ni ó máa sọ ni. wọ́n dé ìgbẹ́ kan lọ ìgbẹ́ iwájú ni torí bá a bá pé mẹ́ta pé mẹ́rin bẹ́ẹ̀ nìkan bá lọ báyìí ẹnìkan lè lọ báyìí ẹnìkan lè lọ báyìí a sì ní pàdé ara wa lọ́nà. kálukú ọba tiẹ̀ lọ ni. nígbà náà ni igbó wà dáadáa. mo lọ ṣọ́ọ̀bù mo jókòó tẹ̀tún bá dìde èyí tẹ̀tún dìde aago 8 láàárọ̀ òṣìwò náà mi alẹ́ ni lóru òṣìwò náà mi ọba bẹ̀rẹ̀ ṣe tú wá pé tí n bá lọ báyìí mi ní mojú ọ̀nà mọ́ tí mo bá padà báyìí mi ní mojú ọ̀nà mọ́ n bá ṣe báyìí mi ní mojú ọ̀nà mọ́ èyí sì ṣe bí àgbẹ̀ wípé wà lágbájá ìwọ́dà ò sí mbẹ̀ ìjà ni ọgbọ̀n ṣé ni ọ wà ní irú àhín ìṣíjà ìgbé káàpọ̀ á pè tí wọn nìkan ṣì wà ní. wọn wá yípo nígbà tó gun ọkẹmi tó lọ́wọ́ ọkẹmi mo wá débì kan màá rí ìṣẹ́wọ́ mi mo bá kan ṣe. èmi mo ṣẹ́wọ́ ni. ìṣẹ́wọ́ mi ni torí ìṣẹ́wọ́ wa yàtọ̀ fúnra wa. èmi mo ṣẹ́wọ́ ni orí mi wá wálẹ̀ dáadáa ibi tí ìṣẹ́wọ́ ń dojú kọ bá fònà bẹ̀ bára ń lọ bá jájú ọ̀nà ojú bẹ̀ dáàrin ojú ọ̀nà mi náà ni mo ti bójú ọ̀nà kò yíwọ́ mọ́. ẹdun tí mò ń wá mo ya tó ń wá mo ń gbéná sí àyè mo ń gbéná sí mo ya mo ń wojú ẹtù lọ́ọ̀kan ọkọ̀ lẹ́yìn igi náà ní nọ́mbà náà ó di tapo lẹ́bàá pa gbé ó ṣe bẹ́ẹ̀ kúrò nínú igbó ni mo bá wá bùdó. bàbá ṣe é máa lọ rìsáàfù. ìsáàfù gan lọ̀rọ̀ tí mò ń sọ yìí. ìsáàfù gangan lọ̀rọ̀ tí mò ń sọ yìí. yàtọ̀ fún rírí èèyàn òkè tó ní ìrírí yín mẹ́rin nínú rìsáàfù. n ò rí ìrírí kankan mọ́ mẹ́ ọwọ́ ìdúró ọwọ́ ò gbọ́dọ̀ dúró. ọwọ́ ò gbọ́dọ̀ dúró. ọwọ́ ò gbọ́dọ̀ dúró báwo. ọwọ́ ò gbọ́dọ̀ dúró. ń gbé ẹ̀ bá lọ bí ojú ọlọ́mọ òtó ṣọwọ́ wà dúró ni ṣọwọ́ ò dúró. ní ti oògùn. oògùn kọ́ o òótọ́ ọdún ni o. òótọ́ ọdún ni o. bàbá àwọn èèyàn ní ẹ gbówọ́. mo ní irọ́ ni bàbá tèmi ń rí olóògùn. ẹ méjì àparọ́ fún wa ní ìyàbá sọ pé òun olóògùn wọ́n ń jẹ́ kọ́kọ́rọ́ yàrá ẹ̀. èmi ò fi ṣèyàn ká ní. èmi mọ̀ ti jẹ́rìí yín lẹ́yìn. èmi ò fi ṣèyàn ká ní èmi lóògùn tèmi olóògùn lèmi. ń tèmi ni o gbẹ̀mí fi ṣèyàn ká. wọ́n ní nígbà tí ẹ fi ń ṣọdẹ méjèèjì pé ẹ̀yàn gàlà láàyò. wọ́n ní oògùn lẹ sì fi ń pa. n ò fògùn pẹran rí. níbo wá ní. n ò fògùn pẹran rí. ẹ ṣe ń pa púpọ̀. kí ló dé táwọn yòókù òfin máa pa púpọ̀. mo lè pa bínú wọn ṣe rí ni mo lè pa ògùn ló fi kẹ́mi. tẹ́ ń bọ ògùn lójoojúmọ́ ni. bí ògùn fífi ń fi ẹran kẹyìn. èmi a máa bọ̀gùn. lójoojúmọ́. èmi a máa bọ̀gùn. ẹ ń bọ̀gùn ju ará yòókù lọ. ọmọ ọbẹ ará yòókù ṣe ń bọ tiẹ̀ o ọmọ ará yòókù ṣe ń bọ tiẹ̀ o. nígbà tẹ ní ògùn kan ṣé ìgalẹ̀ mọ̀ kúkú yà. èèyàn fọwọ́ jóná. àbọ̀ gbọ́
ìgalà máa kúkú yà ìgalà máa kúkú yà. lọ́dọ̀ ẹni tó bá ti mọ̀ pé òun pa lọ́la. ìgalà máa kúkú yà o. wọ́n lè máa sọ pé ń pa gàlà méjì lọ́la. bẹ́ẹ̀ ni. ṣé ọlọ́run náà ní tó ti sọ fún yín pé ẹ pa gàlà méjì lọ́la nílẹ̀ fi sọ fáwọn èèyàn. ọlọ́run náà ni ọlọ́run náà ni. bàbá ẹ máa jẹ́wọ́ fún mi. mo ń jẹ́wọ́ o mo ń jẹ́wọ́ èmi ìparọ́ fún yẹn o kódà mo ń ṣàparùtù. ẹ ti ẹ̀sùn tọ́tọ́rọ́ ẹlẹ́ẹ̀lógún. èmi ń ṣàparùtù. ẹlẹ́ẹ̀lógún. mo lóògùn ògùn tèmi fi tọ́jú ara mi ni àtàwọn ọmọ mi lóògùn. ẹ tún ń sọ jáde. mi ò ṣe kálí ìbí lóògùn. bàbá àwọn kan máa wọ́n kí àwọn ọdẹ wọ́n lọ́dẹ tí ọba lóògùn ká wọ́n ní tó bá kú rí kò ní sùn rí. kò lè sùn rí. ṣé bẹ́ẹ̀ ṣe lé lóògùn ẹni tí kà náà. èèyàn á gbọ́dọ̀ fi ṣe èèyàn ká. mo lé ẹni tí kà náà. n ò ní tí kà. n ò ṣe. ojú yín ti ṣéǹjì. ojú yín ti ṣéǹjì sí mi. èmi náà bí ọmọkùnrin. mo lójú yín ti ṣéǹjì. mo ti bí obìnrin. ṣé ni kì í ṣe pé ẹ ní. Ọlọ́run má jẹ́ ń ṣe mo tó gbàdúrà rẹ̀ ògùn ọmọ jẹ́ ń ṣe ògùn ọmọ jẹ́ ń ṣe láyé mi. bẹ́ẹ̀ bá tiẹ̀ ti ṣe rí gan kọ́lọ́run dáríjì yín. àwọn ò tiẹ̀ ṣe rí. èmi náà bá ń bá yín tọrọ ìdáríjì. òun ò ṣe rí òun ò ṣe tìkárí ń tèmi torí pé ẹni tó gbé balẹ̀ ńlọ ni bàbá tó dùn mí òṣèré mi ń ká. Ẹlẹ́dàá mi gan ò sí kò dùnnú sí. kò dùnnú sí. ǹjẹ́ ẹ nímọ̀ràn fún àwọn ọdẹ ìsìn? ìmọ̀ràn pọ̀ kọ́lọ́run jẹ́ wọ́n gbọ́. ìmọ̀ràn pọ̀ kọ́lọ́run jẹ́ wọ́n gbọ́. ṣé rí tí wọ́n bá ṣọdẹ bá ti ṣe ọ̀tọ̀ ni mò ń tàbọn o ọ̀tọ̀ lọ́dẹ o ọ̀tọ̀ ni mò ń tàbọn ọ̀tọ̀ lọ́dẹ o. Ìwà Akẹ́tayọ̀ ló jókòó ilé ìṣe ọdẹ ìlú Ìbàdàn kínú mi ọmọ dúdú sí ọ ọdẹnu èyí ò ṣe pé mò ń tàbọn. kọ́rọ̀ kan fẹ́ wáyé bàbá etí mo mọ̀ rí tí wọ́n mọ̀ lẹ́ ṣe rè bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kí mo ṣe rè ọdẹnu. èèyàn ṣe pé kì í ṣe pàǹtà àbọ̀ nìkan tọ́rọ́tọ́ nìbọn yíyìn ọ̀tọ̀ lọ́dẹ iná lọ́dẹ wà kì í ṣe pé bàtà ń gbé lérùn lọ́dẹ iná lọ́dẹ wà. gbogbo ọmọ àṣẹ pátá tí ọba yìnbọn kọ́mọ sì folè kún olè ọ̀dà wọn mọ̀ lè gbẹ̀rí èèyàn jẹ lórí oko wa ẹ̀ lórí ìwọ́jà yìí káàgbé máa dẹná kóra wa báyìí mẹ́nẹ̀ lọ báyìí àwọn olómi tútù lọ báyìí ebi ìlànà Ṣàngó bá báyìí wọn ò lè gbọ́ wípé mi kékeré ọdẹ náà kọjá lọ nìkan ọ̀gẹ̀dẹ̀ sọ̀rọ̀ àmì ànítébi bá pa àwọn ọmọ kábẹ̀pẹ̀ mo lé mi àdìo kan wọn ò ṣerú ẹ̀ rí kábẹ̀pẹ̀ jẹ lóko kí lọ́mọ tí wọ́n fi sí wọn dàrú ẹ̀ wò rí ṣùgbọ́n káwọn ọmọ àṣẹ ìwọ̀n ṣọdẹ bá ti ń ṣọdẹ ni kí wọ́n má jògèdè ìbọn yíyẹn kí wọ́n lọ kọ́ ọdẹ lọ́dọ̀ ẹ̀ tó bá tó mọ̀ ṣé mọ̀ fáwọn ọmọ nǹkan jura wa lọ. bẹ́ẹ̀ni. wọ́n lọ kọ́ ọdẹ lọ́dọ̀ ẹ̀ tó bá tó mọ̀ ọdẹ. bàbá ìmọ̀ràn tí mo fẹ́ fún ẹ. ẹ ṣeun bàbá kò mọ̀ sẹ́ran mọ́. kò sẹ́ran mọ́. bó láti wá sí. bó lẹ́ẹ̀tì á ṣe ẹ kà ní ọ̀sẹ́ran mọ́ ni ìwà yín náà ní òjò ọ̀sẹ́ran mọ́. ó yé mi. ẹ̀sìn ní òye yín ó yé yín tó yé yín lẹ̀ ní òye yín ńgbà tẹ ẹ pa ẹran báyìí ẹni ó yẹ kẹ́ ẹ fún lékìrì méjì ẹ fún ní nǹkan kan ẹni ó yẹ kẹ́ ẹ fún lékìrì mẹ́ta ẹ fún ní nǹkan kan ẹni ó yẹ kẹ́ ẹ fún lékìrì kan ẹ fún ní nǹkan kan ṣé ẹ wá ṣètùtù ètò ẹ pa lò. ẹ sáwọn tí a fún lẹ́ran o sáwọn wọn kẹran ńlẹ̀ ni. àwọn kí wọn kẹran ńlẹ̀ ìwà yín lọ kẹran ńlẹ̀ ìwà yín lọ kẹran ńlẹ̀. ìwà.
ìwà yín ló kó ẹran ńlẹ̀ níbi tẹ́ ẹ bá gbé kun ẹran tẹ́ ẹ bá gbé kun ẹran báyìí níbi tẹ́ ẹ bá gbé kun ẹran tí ẹran bẹ́ẹ̀ gbọ̀n lẹ̀ ẹran ti tún dénú ogbó nígbà bá gbé gidi gan tẹ́ ẹ gbé lọ Mọ́níyà Mọ́níyà làwọn ẹran abẹ ọgbà tẹ́ ẹ gbé gidi gan ẹ gbé ní Èkó lẹ́kọ̀ọ́ tí bó ti lajú tó ńbẹ̀ lẹ́ran ọ̀tún wà. Bó wa lẹ́ran ó ṣe dé àwọn agbó wa padà àṣálẹ̀ lọ kórun ìta àti gbélé Èkó. Lọ́wọ́ yín náà lọ wà ìdọ́lọ́run bá ṣe é ṣe pé kẹ́ ẹ pa báyìí ní ìṣẹ̀ṣẹ̀ ẹ̀yin ẹkún tẹ́ ẹ bá kún tí irun rẹ̀ bá tú lẹ́ǹbẹ̀ bí wọn bá tí ìtàn Ṣàngó ẹrùn onírun ń bẹ̀ mọ́ ẹrùn onírun ń bẹ̀ mọ́ kódà tí gbó bá kù tẹ́rẹ́tẹ́ báyìí ń bẹ́ẹ̀ bá kẹtù ń bẹ̀ bí ọ̀yàlẹ́kàn bẹ́ẹ̀ ni bí gàlà ni ẹ máa pé kí ni gàlà wá dé. Bàbá níjọ̀hún gbogbo ẹran abìtètè wọn máa bọ àwọ̀ ẹ̀ ni. Lóòótọ́ ni wọn ò bọ mọ́ ní ìṣe. Àwọn ọmọ ọ̀sìn wọ́n ń ta àwọn ẹran abìtètè bí ẹ̀tù wọ́n ń ta lódìdí ni. Wọ́n ń ta gàlà lódìdí ìdí tí irú gàlà lọ lódìdí. Lójú yín. Ní ẹ pé wo gàlà ní ń gbé lọ lódìdí gàlà ní ń gbé lọ lódìdí. Ó lẹ́tí àṣẹ. Ǹjẹ́ ìdánilẹ́kọ̀ọ́ ó ń wà fún àwọn ọmọ ọdẹ yín lóòrèkóòrè lórí àwọn irú àwọn ìwà báyìí? Àṣé eléyìí á máa lọ pàdé déédéé. Bọ́n àtẹ̀lé náà ò tí ì lọ gbòòrò á máa lọ pàdé déédéé. Ni a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn. Ọdẹ akọni a lè dẹ́ran pa ni a lè dẹ́ran jẹ. Ìwọ́n o lè fojú gbòòrò lọ fúnra rẹ pé kò sẹ́ni ọ̀nà mi èmi mọ náírà mi. A lè dápa ṣùgbọ́n a lè dẹ́ran jẹ. Ẹ lè dá jẹ. A lè dá jẹ. Káwọn ọmọ ṣe tutù ẹran. Wọ́n máa ṣe tutù ẹran wọn mọ́jọ́ kanjú owó ọwọ́ wọn lójú àwa tá a wá nǹkan ẹran tó yẹ pé bẹ́ẹ̀ bá gbẹ́tu lọ ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ni wọ́n rà nǹkan. Èló lẹ́mọ̀ tí wọ́n ń pè lẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n ẹ̀yin tí tẹ́ ti jágbà díẹ̀. Ọlágbára. Ọlágbára. Bàbá ká tó máa lọ àwọn tó ń gbọ́ yín lórí ètò yìí tí wọ́n ń wò yín wọ́n ń gbọ́ yín wọ́n ń wò yín lórí Facebook wọ́n ń wò yín lórí gbogbo social media. Mo fẹ́ kí wọ́n mú nǹkan kan relé látara yín. Mo fẹ́ kí ẹ kọ́ wọn ní bí oògùn ìtọ́jú ara bí ìtọ́jú àìsàn àwọn àìsàn tó wà ń ta nísìn kí wọ́n lè máa sọ pé àwọn gbádùn bàbá wọn ọkọ àwọn ní nǹkan báyìí. Ẹ kẹ́kọ̀ọ́ wọn lẹ́yọ̀kan. Ẹ rí pa jò tẹ́ ẹ máa pọ̀ ètò dá yín lójú tá dà. Ọ̀dà ńbẹ ọlọ́ọ̀la lájò wa. Bẹ́ẹ̀ni. Ọlọ́ọ̀la lájò. Ọlọ́ọ̀la lájò. Ọ̀ ń gbọ́ yín. A rí ohun tí wọ́n kọ́kọ́ ṣe náà. Wọ́n kọ́kọ́ ní òótọ́ ọnú lórí ẹ̀. Wọ́n ní òótọ́ ọnú. Òtítọ́. Létẹ́rù kà palẹ̀. Nǹkan kékeré ni kí wọ́n mú rẹ́rẹ́. Rẹ́rẹ́. Ewé rínrin. Wọ́n gbọ́n ìpẹ́ díẹ̀ nù. Bí wọ́n bá ti tú kí wọ́n fọ̀ kí wọ́n gbọ́n ìpẹ́ díẹ̀ nù. Ìpẹ́ díẹ̀ nù. Wọ́n lọ kókó náà. Wọ́n lọ. Kókó náà. Wọ́n wá ra òrì tí wọ́n pò mọ́. Wọ́n ra òrì tí wọ́n pò mọ́. Wọ́n pò mọ́ òrì.
wọ́n máa fi wọ̀. kí wọ́n máa fi Wọ́n máa fi wọ̀ kí ni wọ́n fi wọ́. ara tí wọ́n bá fẹ́ wú kí wọ́n fi wọ̀. Bẹ́ẹ̀ wú kí wọ́n fi wọ̀. títara bá oògùn ara ríro ní ṣiṣẹ́ fún ni. Ara ríro ń ṣiṣẹ́ fún. ní ṣiṣẹ́ fún. Ó ń ṣiṣẹ́ fún. Ó ń ṣiṣẹ́ fún. wọ́n wá rinrin kí wọ́n lọ wọ́n forí kó kí wọ́n máa fi para. Wọ́n lọ kó kunná tómi rẹ̀ náà ni. tómi rẹ̀. ẹ ṣé pọ̀ ẹ dá akọ yín lẹ́ẹ̀kan sí. Èmi ni Ọ̀ṣọ́táyọ̀ Adélẹ́yẹ kékeré ọdẹ. ní àdúgbò ní Àjíbọ̀dẹ. Àjíbọ̀dẹ. Bàbá fẹ́ máa lo fóònù. Mo máa lo fóònù, wọ́n ti sọ fóònù mi nù. Wọ́n ti sọ fóònù mi nù. Ṣé wá ní fóònù báyìí? Mi ò ní fóònù báyìí. Mi ò ní fóònù kankan. Mi ò ní fóònù kankan. Bí wọ́n bá wá fẹ́ pè yín orí èwo wọ́n ń pè yín sí. Nígbà tí sọ́nù ó mo ti fẹ́ ṣe. Táwa fún wọn ní nọ́mbà ọmọ yín kan. Nọ́mbà ọmọ yín yẹn lẹ́ lò. Tí wọ́n bá ti pè yín wọn ó jíṣẹ́ fún yín. Yóò jíṣẹ́. Yóò jíṣẹ́. Ṣé wàá máa kà fúnra yín? Torí wọ́n ti kọ́ nù ìwé fún mi. Ṣé ẹ máa kà? Ṣé nọ́mbà? Wọ́n máa kà o. Wọ́n bá ń pè ní o. Wọ́n máa kà o. Wọ́n bá ń pè ní o. Bàbá ẹ kàwé ni. Kàwé. Kí ló dé tẹ́ ẹ fi kàwé? Ṣé o? Kò tí ì ṣayé ìwé ńgbà náà. Kò sí ayé ìwé. Kò ṣayé ìwé ńgbà náà. Àwọn Awólọ́wọ̀ ṣe kàwé. Awólọ́wọ̀ ẹ mọ̀ pé olówó là mọ̀ wọn. Àwọn bàbá tiwa ẹ máa roko ń tiyan. Ẹ máa roko. Ẹ máa roko lọ ní tiyan. Kò sí ìwé gbogbo agbègbè yín nígbà náà. Àbẹ́ ẹ̀ gbọ́ nígbà tí ìwé tó dé tí ìwé Awólọ́wọ̀ dé. Mo bẹ̀bẹ̀ bàbá mi ní rárá ìbò ọgbọmọ àwọn lọ. Kéèbù ọmọ lọ tí wọ́n bá kọ yín níwèé tán kí wọ́n má jí yín gbé lọ. Wọ́n gbọmọ àwọn lọ. Wọ́n àbọ̀ ọ̀gbọ̀ wọ́n àwọn èèyàn àwọn ẹ̀gbọ́n bàbá mi gan wọ́n tó wá nítorí ẹ̀ wọ́n ní rárá o. Ọ̀kan náà tá à ń ṣe àbí kọ́kọ́ bí tọ́jọ́ pin wọ́n ò gbé lọ. Wọ́n á sì àgbé lọ. Wọ́n wà gbé lọ. Wọ́n rí ronú lóòótọ́ kéèbù ọmọ lọ bóyá lu èbó lẹ̀ bá wà nísìn tí wọ́n bá ti jí yín gbé ìgbà náà. Mo gbà fọlọ́hún. Ó lágbára. Sóore ni bàbá ṣe yín àbíkà tí wọ́n jẹ́ kàwé. Ẹ káre. Ẹni ó pé ara ajọ́ ń gọ̀. Bẹ́ẹ̀ni. Ó bu bàbá ẹ̀. Ó bu ìyá ẹ̀. Oore náà ni. Oore wọn ṣe yín. Oore náà là á pè. Torí pé àwọn ọmọ tèmi náà bí èmi náà ò ṣe wọ́n bí bàbá mi ti ṣe mí. Wọ́n kàwé. Àwọn ọmọ tí yẹn kàwé. Ẹ̀sìn kí ló dé tí wọ́n fi jí àwọn ọmọ tí yẹn lọ? Kí ló dé tí àwọn tíṣà tí wọ́n fi jí àwọn ọmọ tí yẹn lọ? Nígbà táyé ti gbọ́n náà ni. Ayé ti gbọ́n náà ni. Wọ́n ní wọ́n jí ẹ̀yẹ lọ. Wọ́n ò gbé wọn lọ. Wọ́n ti kàwé báyìí. Wọ́n kàwé. Kódà ọmọ gan ti tó kàwé gidi. Abẹ́rẹ́ rí Ọlọ́run. Ojú ọmọ gan kàwé. Yàbí. Ẹni dààmú. Àbí. Àmọ́ rí yín bá. Àmín o. Ẹ̀mí yín ó gùn. Àmín. Gbogbo ń tẹ́ fi àárọ̀ sí ẹni fàìsàn jẹ́. Àmín. Nọ́mbà bàbá ọdẹ ní Àjíbọ̀dẹ nọ́mbà wọn rèé o 081 62 64 90 92 lẹ́ẹ̀kan sí 081 62 64 90 92. Bàbá bàbá tún wá ń jọ mi nǹkan.
àtún la fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín. ẹ bá mi dáadáa. Lágbára Ọlọ́run. ẹ bá mi dáadáa. Ikú tó yáwó ò ní pa yín. àṣẹ wa. Ẹ ti tọ́mọ ọdún mélòó báyìí? mo yá mo lè ti tó bí ọmọ 60 ọdún ṣá. 60? 60 ọdún. mo lè ti tó bẹ́ẹ̀. Bàbá, èmi ti lé 60 ọdún. Bóyá sí ẹ̀sẹ̀ pẹ́gbẹ́ ni ara. Irọ́ ni wánú. Ìdí bàbá lọmọ sí bòkú. Àmọ́ bẹ́ẹ̀. Àmọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ sì bí mi. Tọmọ 60 ọdún a máa bí ọmọ 60 ọdún. Kí lọ́jọ́ orí yín? Ọjọ́ orí mi ọ̀la kọ́ọ́lẹ̀ báwo. Ọ̀la kọ́ọ́lẹ̀. Ọ̀la kọ́ọ́lẹ̀. Ọba wo ló wà n'Íbàdàn gbà náà? Ilé sọ́kúrọ̀ ọba tó wà n'Íbàdàn gbà náà. Tẹ́ gbọ́njúmọ̀. Ṣùgbọ́n ọba tí Ọ̀yọ́ tí mo gbọ́njúmọ̀ ní Ládìgbòlù ọba. Ládìgbòlù. Ládìgbòlù ọba gangan. Nígbà tí Ládìgbòlù jẹ, ẹ ti dàgbà tó bò. Wọ́n lè tó bí ọmọ ọdún 10 àbọ̀dún 15. Ọmọ ọdún 15 lẹ wà nígbà tí Ládìgbòlù jẹ. Ládìgbòlù ọba. Ládìgbòlù ọba. Bá a ṣe mọ ọkùnrin 3. Bá a ṣe mọ ọjọ́ orí yín nù. Tá a bá ti bí ẹ̀rọ ayélujára pé ọdún wo ni Ládìgbòlù jẹ, yóò gbé wá. Àwa ro ọdún 15 mọ́. Iye ọdún tẹ́ ẹ jẹ́ nù. Ó ti dà bá. Ó ti dà. Ẹ̀mí yín ogun. Ó ti dà. Ẹ ṣé o. A máa rí yín bá o. Ẹ ṣé bàbá. Mo dúpẹ́ o.